níjọ́ kan a lọ kí bàbá wa ní sùúrù rọ̀dí ọlọ́tàlá ni o ọlọ́mọdé àlékún kẹ́ wọn. wọ́n ní mo lọ́nà mẹ́wàá jìn o bàbá ní kò sì jìn tó bá wọn ẹni tí ó kọ́ ni náà ló kù. àwọn ibẹ̀ yẹn ó ti farabalẹ̀ lọ́dọ̀ àfa àti òbí dàáfà ló jìnnà ìfarabalẹ̀ yẹn ló jìnnà pípẹ́ àti dèyàn ò jìnnà rárá. ọlọ́lọ́kẹ́ àwọn bàbá wa jọ kan àwọn sọ pé ọ̀nà mímọ́ jìnnà bàbá wa ní ọ̀nà mímọ́ sì jìn. nǹka kékeré tá a rí ké tán. níta kékeré tá a rí ké tán. tábà tí wọ́n sọ̀rọ̀ àwọn òfin sínú tíra lílé náà tún wà ní àbọ́lọ̀ ní fi ń kọ́ yín. ọba wa sọ̀rọ̀ àmọ́ wò pé ẹnu tíra wo lélẹ̀ àwa wà. ọmọ àlọ́ lọ́rin lásìkò kan àwa dé lọ́rin níta fẹ́ lọ sí lọ́rin wọn ti sọ kátó lẹ́kọ̀ọ́ àwa dé lọ́rin ibi tí wọ́n tá a rò pé àyà àwọn ayàbẹ̀ káàkiri bí bàbá wa débẹ̀ àwọn pìtàn lẹ́kọ̀ọ́ kan bí ẹni pé àwọn náà jọ tẹ́lẹ̀ náà àwa dé lani akaramakala agbó bí tá a ti mọ̀ pé bí à ń bọ̀ tẹ́tí palẹ̀mọ́ ìtẹ́ palẹ̀mọ́ yìí ń kọ́ bàbá wò yẹn bá ní à wọ́n ní tó máa ń ṣẹlẹ̀ ní pé wọ́n máa ń sọ pé àwọn ń kàyàn lábùkù tí wọ́n da sọ̀rọ̀ wọ́n ní tábà ti gbẹ́nu níbàyìí ọlọ́run là fáwọn. tẹ́lẹ̀ mi bá ń dá sí wọn pé kí ni ọmọ tí ń sọ ní ìsìn torí ọlọ́run ọjọ́ dákẹ́ tiẹ̀ ní mo pa pé wọ́n wá pé nǹkan wọn lábùkù àmọ́ ní táwọn sọ bá ń tẹ́mi rí mu. علم آدم الأسماء كلها. wàláyé ọlọ́run ti kí ni yẹn ayé ayé ọlọ́run ló fún bàbá gan. wọn láyé ayé ọlọ́run ló fún bàbá gan. ó kọ tí wọ́n ń jẹun ni. ó kọ tí wọ́n ń jẹun ni. tí ń jẹ́ ádámà. tí ń jẹ́ ádámà. tó jẹ́ ádámà àkọ́kọ́ lọ́run ló ń kọ́ ní mímọ́. tí ò jẹ́ pé ádámà tó sì jẹ́ pé ádámà àkọ́kọ́ lọ́run ló ń kọ́ ní mímọ́ ó kọ yìí náà wá ro bàbá gan. ó rò wọ́n o. ó rò wọ́n ṣiṣẹ́ lára wọn. ó rò wọ́n o. ó rò wọ́n fa. ó nà tó ń rò wọ́n bí ti ń wí. ó tún rò wọ́n bí ti ń wí yìí. ní àwọn ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ wọn dáadáa. bí wọn bá sì nífẹ̀ẹ́ wọn dáadáa. olóòrò ọmọ rí tiẹ̀ ṣe díẹ̀ díẹ̀. olóòmọ rí tiẹ̀ ṣe díẹ̀ díẹ̀. kò lè tó tiwọn ni. kò lè tó tiwọn ni. ọlọ́run rán àwọn ṣẹ́ kò rán wa. ọlọ́run rán àwọn ṣẹ́ kò rán wa. à ń kọ́pì ni. à ń kọ́pì ni àwọn lọ́wọ́ rán wa pé yá mo bá jẹ́ nsọ. kó mo fi tẹ̀lé mi. ní gbọ́. ọlọ́run rán àwọn. wọ́n ní tẹ̀lé àwọn. kò rán wa. ní bá tẹ̀lé wọn ni màá ti kú. àwọn wá gbélé wa lọ́wọ́ pé káwa máa jẹ́ nsọ. má dà yín àdá ìgbà táwa náà fi lọ bá wọn.